tá a wà yìí. Àyè tá a wà yìí. Nínú àyè àwọn àgbàlagbà ni. Nínú àyè àwọn àgbàlagbà ni. Torí bàbá wa àgbà. Torí pé bàbá wa àgbà. Oníkíjìpá. Oníkíjìpá. Wọ́n ń jẹ́ àfáà fún bàbá wa níbí. Tí wọ́n ń jẹ́ àfáà fún bàbá wa níbí. Bàbá nínú ilé yìí. Bàbá wa nínú ilé yìí. Ó gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà bẹ́ẹ̀. Àwọn bàbá mufti láwọn gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà bẹ́ẹ̀. Ipe nínú àwọn ọmọ akéwù bàbá Oníkíjìpá. Ipe nínú àwọn ọmọ akéwù bàbá wa àgbà Oníkíjìpá. Tí bàbá Oníkíjìpá tún wá fojú dámọ̀ pé wàlí Ọlọ́run ni. Tí bàbá wa Oníkíjìpá tún wá fojú dámọ̀ pé wàlí Ọlọ́run ni. Àfáà ni. Àfáà ni. Wọ́n ní bàbá wa. Wọ́n ní bàbá wa. Lókè Àpòmù. Sheikh Soibul Lókè Àpòmù. Níbí. Níbí. Wọ́jọ́ kan. Wọ́n ní wọ́n jẹ́ kẹgbòógì. Bàbá wa. Bàbá wa. Gbogbo àwọn akéwù bá wà fà wá. Tí gbogbo àwọn akéwù bá wà fà wá. Wọ́n ní bàbá wa ń bí ní máa ń lọ léètì lálẹ́. Wọ́n ní bàbá wa ní máa ń lọ léètì lálẹ́. Tílẹ̀ bá sú gbogbo lọ. Tílẹ̀ bá sú tí gbogbo wa ti pa tẹ́tẹ̀ ti padà wọ́n tó lọlé. Oníkíjìpá wá sí wọn. Bàbá àgbà Oníkíjìpá wá sí wọn. Bàbá sí wọn dé àdáńgbá ní. Tí wọ́n bá ṣe wọ́n tí wọ́n jẹ́ àdáńgbá ń bí. Wọ́n ní igi ńlá kan wà ń bẹ̀ báyìí. Bàbá ní kéyìí igi ńlá kan bẹ́ẹ̀ gbà náà. Àbókè bọ́ wa ní tó wọ́n la Sulemana. Wọ́n ní bàbá wa àgbà Oníkíjìpá wa ní máa lọ Sulemana. Máa wọlé lọ. Máa wọlé lọ. Wọ́n wẹ̀ yín o. Máa wẹ̀yìn o. Wọ́n ní bàbá wa wá. Wọ́n ní bàbá mo wá bọ̀ wálé. Wọ́n dàrọ́ àbọ̀ máa gbọ́ bá Àbókè rẹ̀ pé bẹ́ẹ̀ ti padà tán àti mọ́ wẹ̀ yìí. Ì ń gbọ́hùn ẹsẹ̀ kan lẹ́yìn àwọn ẹsẹ̀ àwọn èèyàn ńláńlá ì máa rí àwọn èèyàn tó jẹ́. Wọ́n ní tó bá wá di láàárọ̀ àwọn àfáà wa àgbà láàyè ní àyín. Wọ́n mọ̀ wá sọ fún bàbá wa àgbà Oníkíjìpá lọ́hùn-ún. Ipe bẹ́ẹ̀ ṣe sìn mí padà lánàá tẹni mọ́ wẹ̀yìn. Bí ìṣe wẹ̀yìn tó ìwọ̀n ń gbọ́ sí àwọn àyàn ńláńláńláńlá lẹ́yìn mi. Àbọ̀ láwọn tí mo fi tẹ̀lé ọ lọ lẹ́nu. Bàbá àgbà Oníkíjìpá mo sọ fún bàbá àgbà lẹ́kẹ́ wúyà yìí pé àwọn tí mo fi tẹ̀lé ọ̀nù. Wọ́n gbà wọ́n gbọ́. Wọ́n gbà wọ́n gbọ́. Wàlí Ọlọ́run. Ipe inú àwọn kéwù mi àfa àgbálẹ̀ yẹn yòdì wàlí Ọlọ́run ni. Àfọ̀ onímọ̀ pípọ̀ sí ni wọ́n. Àfọ̀ onímọ̀ púpọ̀ sí ni wọ́n. Tó dandan ni ká débí náà. Dandan ni ká jẹ́ àyè yìí. Láti gbé bàbá ọba Ìlọrin ṣe pa á láṣẹ. Látàrí àṣẹ tí bàbá wa ọba ìlú Ìlọrin pa wá. Àlùbáríkà. Láti wá béèrè àlùbáríkà. Bàbá ọba ṣàdúrà fún bàbá ìmáàmù. Kí bàbá wa àfa àgbà lónìí láàyè yìí ká bá ṣàdúrà fún bàbá wa ìmáàmù tuntun. Àwọn ibi tá a tún lọ. Nítorí gbogbo bíi táwọn àgbàlagbà ń lọ pọ̀. Bàbá wa wọ́n láwọn bá ń jọ́ máa ní ọlọ́wọ́ jáde yìí pẹ́. Bísmìlá. Bàbá wa àfa àgbà nílé ìyá ìyọ̀dí ní ká sọ pé sallallahu alayhi wa sallam. Wọ́n ní ká ní sallallahu alayhi wa sallam. Wọ́n ní ká ní sallallahu alayhi wa sallam. Bàbá wa àfa àgbà láàyè yín àyín ní adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Fún bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin. Àfa àgbà ní ká wí lẹ́ẹ̀kan sí. Wọ́n ní ká wí kẹta. Wallahu yasimuka minan nas. Bàbá wa àfa àgbà wọ́n ní Ọlọ́run jẹ́ àfa àgbà ṣé wàá límì tòní Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ láàyè náà. Ọlọ́run nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Ọlá wákàtí márààrún. Yóò wá wọlá àfa àgbà tẹ wá bá láàyè yìí. Bàbá wa lónìí lẹ́yìn àwọn kọ́lé wa bá wọn láwọn àgbàlagbà tẹ́ ń sọ̀rọ̀ wọn òun lẹ wá bá láàyè yìí. Àlùbáríkà wọn àtàlùbáríkà Ànábì wa Muhammad. Yóò jẹ́ kí bàbá wa bá lọ́rin kí wọ́n lo àyè náà pẹ́. Ọlá Ànábì, ọlá wákàtí márààrún, ọlá karama al-Qur'ani. Ní ilé Áfíríkà fún bàbá wa lọ́lá wa bá lù lọ́rin. Bismillahir Rahmanir Rahim. Ila fi Quraysh, ila fi Mu'ilata Sitai wa Shayf. Falyabudu Rabba asal bait allati at'amahum min ju'i wa amanahum min khawf. Bàbá wa ìmáàmù àgbà tí wọ́n wá tẹ̀lé tí wọ́n ní kí wọ́n bẹ Ọlọ́run fún. Bàbá wa ìmáàmù àgbà náà tuntun. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Ọlọ́run wọlé ààyè àwọn ẹnìkọ̀ọ̀kan bàbá ńláńlá àwọn àgbàlagbà ńláńlá tí wọ́n ní kẹ́ ẹ máa tẹ̀lé bàbá ìmáàmù kí. Ọlọ́run jẹ́ bàbá ìmáàmù ọpẹ́ láàyè náà. Ọlọ́run jẹ́ bàbá ìmáàmù àgbà ọpẹ́ láàyè náà.
bí bàbá ìmáàmù tàná tí wọ́n gbẹ́sẹ̀ ṣe pé bẹ́ẹ̀ ọlọ́njẹ́ yìí náà pé bẹ́ẹ̀ ọlọ́njẹ́ pé bẹ́ẹ̀ kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ tọ́ ọlọ́run wáyé jẹ́ kí bàbá wa ìmáàmù àgbà tò ní ó sì ṣe láàyè náà bàbá wọ́n ní ọlọ́run ò ní jẹ́ wọ́n sì yín gbọ́ wọ́n lẹ́yìn náà ò ní sí aráyé gbọ́ wọ́n láwọn bàbá tẹ wá bá láàyè yìí wọ́n ní wọn a máa sọ̀rọ̀ kan láàyè yìí wọ́n ní èdè àìyedè kò lè ṣe kó má ṣẹlẹ̀ bàbá àgbà láàyè yá níjọ́ tí ọba wá ṣẹlẹ̀ ọ̀rọ̀ tẹ́ bára yín sọ tẹ́ gbà fúnra yín tẹ́ ju ọ̀rọ̀ náà lẹ̀ ọlọ́run ọmọ fi sí yín lẹ́nu bàbá ìmáàmù àgbà alibarikọlá nẹ́bọ̀ Muhammad ọlọ́wákàtí márààrún lè ilé ọbí kan fún bàbá wa ìmáàmù àgbà tuntun. Bàbá ya wọ́n lè máa bọ̀ wá bẹ́ẹ̀. Alhamdulillah. Bí ìfẹ́ bá ti wà gbogbo tí máa ń bí àánú Ọlọ́run láyé ìfẹ́ ni gbogbo ibi tó bá rí tó máa lálùbáríkà wà ń bẹ ìfẹ́ ń bẹ ń bẹ ni mo rò bóyá ń jọ tí ọkọ pàdé ìyàwó pé mo fẹ́ fi ọ ọ̀rọ̀ kan náà ló sọ fún tí ó dùn máa tó fi gbà bí èèyàn bá sì wà bọ́mọ ti dá pé yìí kèé sẹ́nìkan ni ó wà lórí ẹ̀ ẹlòmíì náà máa fa ẹni tí ó jà máa lọ́wọ́ Ọlọ́run ló mà Ọlọ́run sọ fún Ànábì pé bàbá àwọn oṣù billahi minash shaitanir rajim. Wa min ayatihi. Aṣíwájú ní tẹ́sùkú. Bainakum mawaddatan wa rahmatan. Ó dà fún ọ. Ìsáàlìkalẹ̀ ààyè ọkọ àtìyàwó ìtìmọ̀fẹ́ náà òun náà nìfẹ́ lìtẹ́sùkù náà ilé ya ìtọ́lọ̀ ń sọ fún Ànábì wa Muhammadu gbogbo bí tí ò bá sí ìfẹ́ mẹ́ kò lè ṣàánú Ọlọ́run gbogbo tó dayé rú lónìí ìfẹ́ ní ń kú tí gbogbo nǹkan fi ń kú ìfẹ́ lẹ fi pàdé ara yín ìfẹ́ lọ fi sọ fún pé máa fi ọ ìfẹ́ lòun náà fi sọ pé mo gbà kí ló dé tí ìfẹ́ ò tọ́jọ́ mọ́ kí ló dé tó ṣe pé gbogbo ọkọ ìyàwó tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀rí kí ló dé tí ẹkún rẹ̀ ń gbé ayé wa lónìí wájà àánà bẹ́ẹ̀ náà kún mọ̀ wá dàtà mi wà ráàmà. Ọba Abájọ́sì gbogbo omi tí ò bá sí ìfẹ́ àánú Ọlọ́run lè sí mbẹ̀. Gbogbo ọkùnrin tí ń ṣiṣẹ́ lónìí tó rí bóun kàn ṣiṣẹ́ bí eré òun tẹ̀jẹ̀ lérí. Ìmọ̀ àtúntì ìyàwó rẹ̀ ọ̀rùn fún ibò tí fẹ́ mà. Nígbà tí ìfẹ́ bá ti dúró táàrin ọkọ àtìyàwó dúró dáadáa ibẹ̀ lọ́mọ yóò ti débẹ̀ ibẹ̀ lásìkò ó ti débẹ̀ ibi tí ò bá sí ìfẹ́ ń bẹ ọmọ rẹ̀ ò lè pòdúsì bẹ̀. Mawaddatan wa rahmatan. Ìkẹ́ wọn wá sọ̀kalẹ̀ àánú Ọlọ́run máa sọ̀kalẹ̀ gbogbo bí tífẹ́ bá wà ọkọ ìyàwó ìfẹ́ òun ni ó lò pẹ̀lú ìyàwó rẹ̀ ìfẹ́ tẹ́ fi bẹ̀rẹ̀ òun náà lọ́jọ́ máa lọ bẹ́ẹ̀ lónìí ó sú wa àwa tá à ń ṣiṣẹ́ yìí àwa la mọ iye obìnrin tí ń sòkó lójúmọ́ pé àfẹ́ gbà mí gómìnà ní ìbára gbogbo fún àwọn adúlọ́sì wọ́n sì máa wò pé ṣé ẹ̀ẹ́dọ́ kọlu sí ayé fẹ́ fi lọ sí sàárà ni kódà àwọn ìyá wa tí wọ́n fi ṣe sàárà ọ̀rọ̀ wò dàrú báyìí kí ló dé tó ṣe pé ọkọ àtìyàwó
ọkọ ló mú ìyàwó wá báwọn tó bí pé mo fẹ́ lágbájá mo nífẹ̀ẹ́ rẹ̀ ìyàwó náà ló mú ọkọ rẹ̀ lọ kí ló dé tí ò tọ́jú ọmọ gbogbo kálukú ló náwó yìí lónìí ọkọ ìyàwó ẹ má jòjó tí o gba àwọn tó wà yìí o. wàjà alábẹ́yẹn ní kú mọ̀wájà fáwọn ará mọ̀ta. ìsàlùkàlẹ̀ ààyè. ìkàwé mi àtàbàkàwọ̀.